ibojo mi ma ra e lori buruku doctor igbalode lori buruku o doctor igbalode ko ni ye o le doctor igbalode o ni sori re wo goju re ya ma ja e wo ibojo ijamani mo ti ra jamani won bi ere jamani mo ti ra jamani o dada o ti won bi ya o ti ri ibi lo eyin bi lo sin si won bi ya won awon ro iran ni ran ara awon ni ran e go ti ran 10,000 euro eh do calculate e to je lowo Nigeria abi we ni mi ma se lo si olowo ma le mi na awele mo le kila dadi lai lai to ya dadi olowo to mi mi le kila baba to bi olowo to mi won fun wa re awon ebi olowo ko se to olowo to mi na ebi abolo si ni e ti ba kire ran lo social media awon trillion am kira awon trillion awon ni mo kira lori buruku ni wo goju re lori buruku go ti ma 10,000 euro ni Germany lori buruku ode lori buruku iko to ma ra to ma san osko awon mo e to ma bi se ton lewe oloruko ale san wole odun mewa olori buruku ori wo goju re o nbolowo olori buruku se gba ma bolowo sa koni je koni ya awon oran e emi ti ba kira ni bodo Instagram awon trillion an mo kira mi kira boro emi da ke mi kin so mi jade ori mi party re ni mi kira anybody awon ti ba kira awon oga ni mo kira awon oga awon oga awon oga ni mo kira olori buruku olohun doctor gbalode yala ja doctor gbalode ladun melo abole buruku ni ta ba ti wa ki wo to wa wo gbalode wo ke o ti be o ya o yi wa lowo onu olori buruku gbalode olori buruku wo bi ati mo ri yin o afobajo ki lo ba je o yala ja gbalode ke won ko lo ma pe en gbalode please help me I really want to drink okiri okiri I lo ba se le sowo and I go and say go and make your payment bro ni kilo ti pe lohun doctor balode aye abaje ni ohun doctor balode mi dadi merci emi ti ma ke re sa mo ke o ra o ra o to mo kira na won se tinubu awon to ma ra awon to ra o to mo kira ni awon se tinubu lori group o n pe mi emi ta pe she's not my she's not available anymore she's not available anymore give him low doctor balode ori je ori shadow daje doctor balode bi da wa wa olori buruku 10,000 euro mo ra o lele 10,000 euro but then wo ko ka abure eh wo da da escre ko yes e wo le 10,000 lo gba si lo gba si gogu o se ba pe ko da la kini kan fa la gamo to je la kini kan re be ni yen ko o e be ko ni duro era wo dada o e wo dada o wo dada ma ma lo wa wo dada o o de o se na se na me wa mi wo lele yi ma ma lo se mistake ma lo wa wo dada o screen record o ti ri wo dada o abi wo re ni e kilo fi po wa le ti e ah we re oruko lo fi lo la oloko lo fi ra glass lori buruku wo mo mo pe oloko ki se doctor balode o bo le se wa yen bo se wo short ni ka do da bi eyan yen lagbo olohun ni o ni de eyan laye e mo o bo se wo short ni ka tira ni ko du olorun eyan ori gbogbo eyan ti 1000 bo se 1000 lori followers yen yala ja e wo oni kefo oni keje olori buruku olohun doctor balode olori buruku apply to be a clinical clinical auto pedic doctor olori buruku oni wo auto wo iwo auto pedic doctor sa doctor ma soro olori buruku ohun auto pedic doctor olorun ma ba ti ye je ni olorun ma ba ti alaye je ni olori bu o ba so fori isuko awon ebi e ya to bi e se ko ni ta bu ye ba ti ku awon o ma da re o ku ya o ni simi ta ba ba e ti ku o ku apa o ni simi ija e automatic to wa wole yo ya lenu se ti e ba to ba se ori buruku e to automatic ti ya la ya ti se e o ma ni ba oro ko je ma se video si awon doctor to ma se video ma se pe back to back ma duro si e lorun o ma yo ko na doctor gidi ori buruku a pa do to bi e to 419 ye se awon doctor mu la ba ori buruku iwo ta gbe se lo fo se awon o fo se awon patient ori buruku asa o patient ni ya e fo ni won pe doctor ni orthopedic o ma sori buruku ni ibo le we do si na
wa di kesi ni onile olori buruku ale wo we lawo were olori buruku wa pa san ni oni sori ro docteur Balode so so foni olori buruku after you can calm down there just calm down we love you from ma worry fi ile en de se pe fili o ti lo docteur Balode ko ka mi lara olama ba ti yala ya je ma pada block e be ki pe en be gbe se pe dada so gbogbo ba se n bo alagbo olorin olorin lakojo o iya olorin lakojo olorun legbe lakojo iya oni moke lara o doctor gbe doctor le loto lara o doctor egbe iya e o ba fi doctor kutan ni olorin buruku olosi emi lo fe mu se olama pass iya je iya ori jere olorin buruku kilo wa lori page mi na kini ala ja wa lori page mi o ti pogun o Prestige around the world, our fans, Prestige, Odo Jumo Timati, Valerie Life, Loban Family Gift, our Prestige, Odo Jumo, Kosigba Timodori, Timodori Life is to Titokiri, our Prestige, Odo Jumo, my gift, Kimberlati Aro, Dale, all my gift, Lori, Prestige, oh, what it all well, Bobo Damue, Bobo Alla, oh, my jetty, Bobo Doctor, the long Baladini. Gbogbo ifanse lo ni fe mi te ni fe mi gbogbo osoro yin o ma je ti bobo doctor Balode ni olagbo olohun to lohun ohun doctor lo to pedic yi lagbo olohun gbogbo wa lai da mu yo ma je ti bobo yi bobo lo bu doctor Balode o na ma ba ti eje ni wole ni wo go fake go ti mo ra ni germany abro e bruku ni e o ma pa san ni olohun pa to ni eje lori bruku lo si abuwe ni e ele la san yala ya ele ben la san ya ara ya pa le ben la so mala ya le ben yi o mala ya le ba ni ole buruku tori mo ko ti le ba yi ala ya pa o ti ri olori buruku ole ben wo wele o ti ri ala ya la ya pa olori buruku oloshi wele wo emi lade mercy emi o oni so ni buruku o olori buruku olori buruku oloshi olohun doctor Balode orthopedic bi demiti gbagbo kekere orthopedic lo si be oto demiti play mo kekere wo igbali ja je doctor mo lo se tono eh pharmacy wo awon chemistry lo si kina tin pe koni je olori buruku Prestige the every day awon fancy the Prestige and fancy me follow Prestige the most gifter. One of the best gifters, my pastor, Prestige, keep it up, bro. Oh, ni wale, oh, ni wo ti la go along. Yeah, embole wo mate blocki wani. Embole bruku, embole wo. Oh. Kodo mi, ondu mi ke. E mi ke, du dadi nesi. Vemu yes, wani. Do you mean care? Do my like of my own? That's $500. $500. Olori buruku. Olori do emi. Emi. That the best. Do kini. Kilo be do me. Emi. That the best. Emi. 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 Baba Messi. Kenny Adams. Baba promise in London. Prestige. Everyday gifters, Sheyi, I see you. All the gifters, God bless you. Engineer, I see you. Henry, I see you. All the gifters, gifter times, God bless you. Prestige, I'm saying 10 years. Go and look for this Prestige. Anytime I'm alive, he always gifts me. See, I'm not here because of gift, you. Don't do mistake. Oh. I'm not here because of gift. But when you see someone that appreciates, we call your fans. They are appreciate what you are doing. They are giving you what's it called? Gift back to back. I look there, I don't look there. They're going to press them, they go in. They only stop. Prestige. Ah. Baba Laemi no give talk. Loyalty talk. Baba Laemi Prestige. Baba Laemi no loyalty talk. Eh, Prestige Master, what my wanna do em when? Baba me, I'm going to your DM, Baba me. I went to your DM. Lori Buruku. Oloshi, oh, that's why you're getting a sad draft. You go to be low.
Ìgójú tèmi ni wọ́n wò. Ìgójú tèmi ló ń wò. Ìgójú tèmi. Ìgójú tèmi ni wọ́n wò. Olóhùn Dr. Ọgbàlódé. Wà pasán ni. Olórí burúkú. Olóòṣì. Olé sí lọ. Ó bá dókòó fún onígbèpè. Kí ti ẹ̀ta. Yẹ́yìn wà mí. Máa wọ̀ rí. Kò tó ó tó kẹ̀. Àbúlé burúkú ni ẹ. Ó tó kẹ̀. Kí ni mo ṣe fẹ́ tó fẹ́ mi pé mi èmi wọ fake. Kí ni mo ṣe fún yàrá já ẹ tó sọ fẹ́ mi wọ fake. Wọ́n ní wọ doctor. Wọ́n ní wọ doctor orthopedic. Orthopedic ti wọ wà ẹ̀ ibẹ̀lẹ̀ mi ti play ball kékeré. Ibẹ̀lẹ̀ mo ti train bọ̀. Ibẹ̀lẹ̀ mo ti train bọ̀ àti mo kéré. Lọ síbẹ̀ orthopedic yẹn àdúgbò wa ni kò jìnà sílé wa. Àbúrò ìrìn orthopedic kò jìnà sílé wa. Ọlọ́run ó lè rí 2 minutes tó bá fi délé sí mò ń gbé orthopedic. Orthopedic ni mo ti train bọ̀ lórí field line. Tí wọ́n play mọ̀ sí olórí burúkú olúwọ̀ doctor. Ó ti gbé o. Ó ti gbé. Dr. Balodé àbíkẹ́ lọ́n polúkú ẹ̀. Wò ó ti gbé bó ṣe wò ó gbé wà ẹ́. Nǹkan tó lè ṣe tó lè tó pé èpè òfin ìjà ẹ ni pé kò lọ ₦100,000. Owó damages. ₦100,000 owó damages pé lẹ́gẹ̀ẹ́ màámi owó damages. ₦100,000 kò lọ san. Tó pé òfin ìjà ẹ. Àìjẹ́bẹ̀. Wò ó àìjẹ́bẹ̀. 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 Wò ó. O máa fi pé tí ẹ lọ́ọ́ kọlu ẹni wò ó gbogbo ọ̀sẹ̀ mẹ́wù yìí. Ọ̀sẹ̀ tó mẹ́wù yìí mọ́sẹ̀ tó ń bọ̀. Wàá wò ó. Máa wọ̀ rí. Wàá rí pé èèyàn ti kọlu ẹ̀. Ó ti kọlu èèyàn. Ó ti kọlu èèyàn. Máa wọ̀ rí. Òfin mi wé bí àbí ara. Èmi wọ fake. Èmi. Ṣẹ́ẹ̀tì mi ò ṣe fake. Jámánì mo ti rà. Fìlà mi ò ṣe fake. Ìbòjú mi ò ṣe fake. Bàtà mi ò ṣe fake. Gbogbo nǹkan lé mi ò ṣe fake. Gbogbo ẹ̀ka mi. Enzo mi ò ṣe fake. Enzo mi lele. Enzo mi owó. Enzo mi kò ṣe fake. Àbúrò ẹ̀ ní ṣé táwọn ọ̀dẹ̀ fídíò ń tọ́ yìí. Àbúrò kúkú lele. Gbogbo ẹ̀ka mi. Àbúrò ẹ̀ ní ẹ̀yìn. Ṣé òun ṣe é ni? Wo Fẹ̀lágámọ̀ lele. Fẹ̀lágámọ̀ bàtà mi ò ṣe fake. Ó ti rí. Ṣòdí Fẹ̀lágámọ̀. Àbúrò ẹ̀ ní ẹ̀dẹ̀ jáde fún ẹ. Gbogbo nǹkan Otiri orifẹlagamọ mi wo dada orifẹlagamọ £1,000 ìyàwó mi ló rà fún mi otiri £1,000 níbi ṣe a rí £1,000 ìyá ò lè ra àbíwèlè ni ẹ £1,000 òun lélẹ £1,000 bàtà ẹsẹ mi fẹlagamọ gbogbo òfin sọ mi pé mi èmi dáde mẹsì wọ fake tí bá wọ fake mo mọmọ wọ ni original fún mi ni ṣòkòtò mi gan. O ti ri sports kini ni original ni ori jacket mi ni sori jacket mi ni sojo fake were ori jacket mi ni were o le mi wo fake lani be si gbogbo egba mo n ti ri mi tọwọ gbogbo egba rẹ mo ẹyà àdúgbò gbogbo egba mi o egba mi o iwọ ti ri mi tọkẹ Enzo mi lele. Enzo ṣù mi lélẹ̀. Enzo ṣù mi ò ti rí wò wọ́n kọ́ sí Enzo ò ti rí. Enzo ó jọ fake ló ṣì wò Enzo ṣù mi ò ti rí Enzo ṣù mi wèrè. Kò ní yẹ́ ó ti rí Enzo ṣù mi. Mo ń bọ̀ o, ó ti gbé o. Àdé kò rí mi tó wọ̀n bá díẹ̀. Ó rí mi tó wọ̀n bá kò rí díẹ̀. Mo bọ̀. Gbogbo ẹ̀ dàrú. Alexander McQueen. Alexander McQueen o ti ri. Alexander McQueen o ti ri. O ti Alexander McQueen o ti ri. Alexander McQueen o ti ri. O ti ri. Alexander McQueen o ti ri. Òun lè sálẹ̀ o. Òun lè sọ̀lù o ti ri nsì. Òun lè nú o. Òun lè wà nú ẹ̀yí o. Alexander McQueen lórí burúkú. Òun tún lè lẹ́gbẹ̀ẹ́ bí o. O ti ri. Alexander McQueen o ti ri. O ti ri. Mo ń bọ̀ abẹ́ o. Òyìnbó abẹ́ o. Tu wo Enzo mi tu re. Sara Enzo wo. Wo Enzo o ti ri Enzo mi. O ti ri Enzo o ti ri.
abi wo le ni eni o ti so oh mi elemi iwori ma wo compound ni mi iwori I bought this one 500,000 naira lo senso ko lo no 500,000 lo no enzo lo no 500,000 mo lele lo no enzo lo ibruku wo jamani o ti bi wo pomo yi wo pomo yi o ti ri pomo yi o ti ri so lele ile se mi ri o le ri awon ton go don wo nkan don fi se kan fun yin o ti ri jamani mo ti ra abo ele 700 euro 700 mo le 700 euro mo ra 7 gba ti mo de ra kedere igba to wa ni 1,003 lowo ni mo ra so ti ri o ti ri wo yada jamani mo ti ra jamani jamani wo bi egba na le se wo fake o dida o si ri dida so si rele o si rele dida o si ri so si ri ni pa so rele yi o le si sita ni o ti dida o ti yo po gan omi ko ko gbe dale fun eni o de ki pa o o de ki pa saye ni o ti ri so ti ri won o de ki pa saye ni pali gbe wa mi bayi o lo si o le mi won fe gan ni ko lu doctor ma lo di o lo di o tu o pe fun mi o tu o o ni pe fun mi o je la ru e o lo si la ru pe fun la pe fun la so I bought it 150,000 naira eh ko kon mi ko to mo la 150,000 mo ele lo ele o ni wa re ale Nigeria to ba yin dada o lo ni buruku o lo si o ni je kele suku où est Victor? Où est Victor? Elle va venir en France, lui. Où est Victor? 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 Où we veron olori buruku emi dale me oji shock mi re oji shock mi I bought this shock 400 euro oji shock mi 400 euro I bought this one 400 euro kini mi ma to de nsi ma se wori mi de ba wo le wo ah dale me si mo mo la Rolex yo mo ni Rolex 50,000 euro Rolex 50,000 euro mo ni o wa no bank Rolex 50,000 euro mo ni o wa no bank o ti get nsi o ti ye mi gbe kan sile olori buruku to mi lo party ni mi lo party mi lo bi mo wa lo party ni lo bere mi ki lo party ori mi party ri mi o so ni mi party ri mi lo party so ko si ko be mi se mo ra wa bank ni ti ba be sako ti ba be demo fun yin pe meke ri mi to ma wo ma jade leke ma mi eyin fan se ma bi njari eyin fan se ma bi nwo ki mi kingara hospital start our program anyway let's start your program let's start our program we need to move on Prestige God bless you my brother God bless you I appreciate everyday gifter Prestige
prestige láti London ojoojúmọ́ ló máa anytime tó bá ti wá sí TikTok báyìí everyday àjọ máa ń rìn zoom ni ojú òní tí ẹ prestige ṣe ẹyin fáǹsì ẹ bá mi fọ́lọ̀ brian prestige ẹ bá ń fọ́lọ̀ ẹ má tọ́lọ́wọ́ lọ́wọ́ ẹ o ẹ̀kọ́ bá dánwò ṣe o. Ẹ̀kọ́ bá dánwò ṣe o ẹ má tọ́lọ́wọ́ lọ́wọ́ ẹ o. Èèyàn dáadáa ni prestige bẹ́ẹ̀ ni èèyàn dáadáa ni let us close our eyes in Jesus name almighty Lord we are here to start this new program oh Lord help me to bless all the singles out there most especially our beautiful ladies all our ladies that single that look up to you they believe on this platform do their husband for them be with them help me to support them guide them let them to see their soul let them to see their match. Please, you that you're looking for us band through this platform, automatically you will say, Ari yon ni dan, iya o di jen, e o di sukun. Omode niye, o ni kul omode, agbalagba niye, waje omo. O ni dagba oshi, o ni dagba ya, o ni wakisa kenya sho. I beg for all my responsible men that are looking for wife. Nothing shall call, God shall provide for you. You will never fall. You will never fail. I pray for you today. You will forget your sorrow. You will